Mo fẹ́ sọ̀rọ̀ nípa tuberculosis, ikọ́ fe, ikọ́ àwopẹ̀jẹ̀, ikọ́ àwopọ̀fun. Ẹ bá mi ṣí ààrẹ, ẹ bá mi ṣí ààrẹ sí ààrẹ, ẹ dẹ̀ bá subscribe sórí YouTube wa ẹjọ́. Ẹ bá subscribe sórí YouTube wa, yóò dà fún yín tí bá subscribe síbẹ̀ o, sórí YouTube wa. Ẹni tó bá ní tuberculosis, ikọ́ ife, ẹnikẹ́ni náà lọ wá taari, kó lọ orógbó mọ́, kó lọ àlùbọ́sà yù mọ́, kó wá fi iyọ̀ sí. Kó lọ orógbó, kó lọ ataare, kó lọ àlùbọ́sà ayù, kó wá fi iyọ̀ sí. Tẹ́yìn náà bá ti wá fi iyọ̀ sí, ẹ bá mi ṣí ààrẹ, ẹ bá mi subscribe to YouTube wa. Orúkọ tó wà lórí kiní náà ló wà lórí YouTube wa yóò jẹ́ fún yín o. Tó bá ti wá fi iyọ̀ sí, kọ́ dà sínú oyin. Kẹ́ni nìkan máa mú láàárọ̀, síbí méjì láàárọ̀, síbí méjì lálẹ́. Pẹ̀lú ògùn Ọlọ́run kò tún gbúròó ikọ́ náà mọ́. Ikọ́ tuberculosis oní máa ń múyàn rù, ní máa gbẹ. Ẹyò tó bá ti ṣí ààrẹ, á dà fún yín. Tẹ bá ti ṣí ààrẹ, á dà fún yín. Kóni náà lọ wá orógbó, ataare, àlùbọ́sà ayù, kó lọ́pọ̀ pẹ̀lú iyì, kó wá fi iyọ̀ sí. Tó bá ti fi iyọ̀ sí, kó mix ẹ̀ pẹ̀lú oyin, kó dà sínú oyin. Kọ́ máa mu síbí méjì láàárọ̀, síbí méjì lálẹ́, síbí méjì láàárọ̀, síbí méjì lálẹ́, pẹ̀lú ògùn Ọlọ́run yóò dà fún yín tọ̀hún. Ẹ bá mi ṣí ààrẹ, ẹ bá mi ṣí ààrẹ, jẹ́ kó gbó fara, ẹ bá mi ṣí ààrẹ.